ẹ tó wà náà ni ẹ tó wà ó lè tó mi Aisha ayé mi bẹ́tà ayé ẹ because táwa bá sì débì kankan wọ́n tún ti mọ̀ páwa náà wà ń bẹ́ẹ̀ ó mọ tó ti yaṣẹ́ ń bọ̀ ni ó mọ tó ti wà ní industry bóyá má po yìí nìyẹn ọ̀gá ẹ̀ làbẹ̀bí jẹ́ ńjọ́ làwọn àbẹ̀bí dé ńjọ́ làwọn wùmí dé ńjọ́ wo ni sídí dé sídí máa lọ sókè torí kò betray anybody ó ti gbàgbé pé gbogbo àjọ ń pàkúrọ́sọ kan lágbàdo ni owó òbó rafco ológo rafco wọ́n tó ẹ́ pé tó bá sínú iṣẹ́ ọba ń gbà yẹn báyìí wàá máa ronú ni ayé ẹ̀ máa bàjẹ́ ni ṣé kí n sọ pé Saheed ṣùgbọ́n ló kó bọ́sì ni torí òun ló fọ lórí burúkú ẹ̀ lọ́sìn lọ́wọ́ Saheed òun gan ṣé ò bá bẹ̀ jẹ́ èmi ò bọ́dọ̀ x tèmi jẹ́ èmi ò bọ́dọ̀ x mi jẹ́ ó ti rò pọ́sìn yìí ò lè padà ẹ̀pù ẹ mọ́ ìwọ tún dún eléyìí kò ń ṣọ̀rọ̀ social media nìkan wà tún collect wotowoto gbogbo bí tó fi òbó balẹ̀ jẹ́dẹ́ they will paint you blue black wo ṣé o mọ̀ pé scott pọ̀ lẹ́yìn tèmi ọmọ pọ̀ a máa ṣí wọn sílẹ̀ wàá máa wọ kọ́lọ̀ òbó ẹ kiri báyìí ìwọ tún kọ nonsense kankan this is just a warning for you no be joke this time around o silent 8 years ago I no go silent again. This is just a message to you. Mo fẹ́ àwọn èèyàn máa screen record kó kún ẹ̀ ń bẹ̀ kó wá òkú o ti kú gbé orí pé ò lè ṣe party kankan ní industry ọ̀rẹ́ wo lo ní tó fẹ́ bá ìta aṣọ ta ló wúlò fún orí pé ńgbà tí mo ṣe party Òṣùpá mi lórí burúkú ẹ pè mí lọ́rẹ̀ẹ́ ayé ẹ̀ máa bàjẹ́ mo jẹ́ gbẹ́ ó gbé pátá ìdè olórí burúkú gbé sílẹ̀ ni ta ló mọ̀ ya ẹ̀ rí ó yá try kó pagbó kan àwa kúkú tiẹ̀ ṣe lọ́ńṣìrì Òṣùpá play fún wa rí kí ìyá ẹ̀ try ẹ̀ bó ní jẹ gbèsè ta ló wúlò fún òbò fólì òbò korojú òbò mélòó láti ẹ̀fẹ́ pẹ̀ gbogbo òbò owó dé òbò jíròkó òbò one chance àwa náà dókòbò oko ti wá lẹ́ ó ní quality oko yàtọ̀ sóko pé ṣe orú oko tẹ́yìn ti fún gbafẹ́ káàkiri tẹ́yìn ti fún gbafẹ́ káàkiri wọ́n lọ́wọ́ ló da kánkọ́ọ̀sì wọn rú ìwọ ló dá lé bọ̀bọ́ yẹn rú òbò olórí burúkú ẹ̀ ló fi rẹ́ẹ̀kì ayé ó tún wá gbọ̀dọ̀ mákẹ́tà lọ ṣé mákẹ́tà ò tẹ́tì mi fún Saheed Èṣù ni ṣé wọ́n tẹ́tì mi fún Bíọ́dún Adébánjọ ni àbọ̀ ọmọgbà tí kí ló ti porúkọ mákẹ́tà tó ń tẹ́tì Bíọ́dún Adébánjọ pé kó má fẹ́ mi mọ́ èmi ò ṣe wá ba ọ̀dọ́ mákẹ́tà jẹ́ kí n fi Bàkàrí ọmọlọ́mọ jẹ́ ṣebí ló ń jẹ́ kí n lè rí gbogbo wọn pè ní ìsìn gbogbo àwọn ex mi ló máa ń dáhùn òun lẹni tó fẹ́ ṣẹnu bí àgbàdo onú ẹ̀rùn tó fẹ́ dá sí ọ̀rọ̀ èmi àti Saheed Èṣù wọ́n máa collect